ẹ̀yin ọ̀rẹ́ wa a kí yín káàbọ̀ sórí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí gbogbo ilé ńkọ́ ṣàlàáfíà ni a tún ti dé bí a ti ń dé lórí ètò yìí Yorùbá Gbode níbi tá a ti ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ tá a ti ń kọ́ra wa ní àṣà èdè àti lítírẹ́tọ̀ Yorùbá bá a fẹ́ wò ó bọ́n ti ń ṣe láyé àtijọ́ tó fi ń tùbà tó fi ń túṣẹ bá wo pé bá a bá bẹ̀rẹ̀ táwa náà tá a bá tẹ̀síwájú tá a bá bẹ̀rẹ̀ sí lo gbogbo àwọn ọ̀nà táwọn Yorùbá ń gbé gbà yìí ó lè jẹ́ kí ọgbọ́n àti ìmọ̀ àtòye kó dúró díẹ̀ lọ́pọlọ àwọn ọmọ wa ju pé ká kàn fi ọ̀rọ̀ ẹnu ká kàn fi bá wọn sọ̀rọ̀ torí náà Yorùbá mú ọgbọ́n wọn gbogbo tó fẹ́ kọ́ ọmọ wọn kì í sínú ewì wọn kì í sínú àlọ́ wọn kì í sínú àròfọ̀ nígbà táwọn ọmọ bá rántí àròfọ̀ yìí ewì yìí àlọ́ yìí ọgbọ́n yẹn ò ní lọ kúrò ní ọpọlọ wọn òun náà la ṣe rò pé n tó dára ni tá a bá tún dá padà táwa àgbààgbà bá tún gbọ́ tá a bá tún fi ń kọ́ àwọn ọmọ wa á jẹ́ kí àṣà yìí á jẹ́ kó lè dúró lórí àwọn náà á mọ ipa pàtàkì tí àṣà ń kó láwùjọ wa àti bó ṣe lè ran ni lọ́wọ́ pàápàá àwọn ọmọdé wa kì í ṣe ọmọdé nìkan wọ̀nyí ràn lọ́wọ́ àwa àgbà pàápàá á nílò rẹ̀ nínú gbogbo tí a ń ṣe láti ìgbà dé ìgbà a ti wo abala literature a ti ṣiṣẹ́ lórí abala àṣà ṣùgbọ́n lónìí lágbára Ọlọ́run abala gírámà èdè Yorùbá níbẹ̀ ni à ń lọ kí ni gírámà wà fún? Gírámà wà fún àtòpọ̀ àwọn lẹ́tà wa láti lè pé ká lè fi gbé ọ̀rọ̀ tó nítumọ̀ jáde gbogbo ohun tó sopọ̀ mọ́ bá a ti ń gbóhùn jáde bá a ti ń gbọ́rọ̀ jáde bá a ti ń so ọ̀rọ̀ pọ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wà lábẹ́ gírámà èdè Yorùbá ṣùgbọ́n kò sí ní tá a lè ṣe lábẹ́ gírámà tá a bá bẹ̀rẹ̀ lórí ìpìlẹ̀ wa kò sí ohun tí kò ní ìpìlẹ̀ tí ìpìlẹ̀ bá dúró tí ìpìlẹ̀ bá ti dára à lè wá máa mọ̀lé á wá rọrùn láti mọ̀lé ìpìlẹ̀ ṣùgbọ́n tá a bá ní ìpìlẹ̀ rárá àti mọ nǹkan kan yẹn á ṣòro díẹ̀ o kí ni ìpìlẹ̀ gírámà èdè Yorùbá? Ìpìlẹ̀ gírámà èdè Yorùbá náà ni álífábẹ́ẹ̀tì èdè Yorùbá nítorí náà ẹ jọ̀ọ́ ẹ wá nǹkan fìdílé ẹ pè àwọn ọ̀rẹ́ ẹ pè àwọn ojúlùmọ̀ ẹ pè àwọn ọmọdé sítòsí náà àwa àgbà ẹ jẹ́ ká jókòó pàápàá ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà náà ló wà wọ́n kàn ń sọ èdè Yorùbá yìí lẹ́nu ni wọn ò mọ̀ ọ́ kọ wọn ò sì mọ̀ ọ́ kà ṣùgbọ́n bí ẹ bá dúró tì wá lórí ìkànnì yìí nígbà tá a bá ń ṣiṣẹ́ lórí abala gírámà èdè Yorùbá yìí mo mú dá yín lójú pé láìpẹ́ láì jìnà ẹ lè kọ èdè Yorùbá sílẹ̀ fúnra ara yín ẹ sì lè ka èdè Yorùbá kí ṣe pé kọ́kàn máa sọ kọ́kàn máa gbọ́ ìwọ fúnra rẹ̀ wàá lè to lẹ́tà pọ̀ wàá lè kà á wàá lè to lẹ́tà pọ̀ wàá lè kọ sílẹ̀ ohun tí ìkànnì yìí tó wà fún nìyẹn ohun tá a fẹ́ ṣe nìyẹn lábala gírámà èdè Yorùbá láì sọ àsọjù orúkọ mi ò yí padà èmi náà ni Olúrẹ̀mí aya Àfọlábí ẹ jẹ́ ká lọ sínú iṣẹ́ tòní gírámà èdè Yorùbá a fẹ́ bẹ̀rẹ̀ ní ìpìlẹ̀ tí a pè ní álífábẹ́ẹ̀tì èdè Yorùbá kò sí èdè kan tí kò ní álífábẹ́ẹ̀tì tirẹ̀ èdè Gẹ̀ẹ́sì ní álífábẹ́ẹ̀tì tirẹ̀ èdè Faransé ní álífábẹ́ẹ̀tì tirẹ̀ bẹ́ẹ̀ náà ni èdè Yorùbá náà àwa náà ní álífábẹ́ẹ̀tì èdè Yorùbá gbogbo ẹ̀ lápapọ̀ jẹ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n kí là ń pè ní mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n 25 álífábẹ́ẹ̀tì èdè Yorùbá lápapọ̀ àti fáwẹ́lì o àti kọ́nsọ́náǹtì o gbogbo ẹ̀ tá a bá kó wọn papọ̀ wọ́n jẹ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n a fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn díẹ̀díẹ̀ báyìí álífábẹ́ẹ̀tì la máa bẹ̀rẹ̀ nígbà tá a bá mọ̀ tán àwa lè pín àwa lè yọ èwo ní fáwẹ́lì à lè yọ èwo ní kọ́nsọ́náǹtì ṣùgbọ́n ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí wo àwọn álífábẹ́ẹ̀tì yìí àwọn álífábẹ́ẹ̀tì yìí wọ́n ní lẹ́tà ńlá wọ́n sì tún ní lẹ́tà kékeré a kì í sábà lo lẹ́tà ńlá púpọ̀ àfi ìgbà tá a bá lo àmì ìdánidúró tá à ń pè ní full stop lẹ́tà wá bẹ̀rẹ̀ lórí capital letter tí à ń pè ní lẹ́tà ńlá tàbí tá a bá fẹ́ kọ orúkọ ènìyàn tàbí orúkọ ibì kan ìgbà náà la máa ń sábà lo lẹ́tà ńlá ṣùgbọ́n lẹ́tà tá a máa ń lò jù lọ́pọ̀lọpọ̀ gbà pàápàá tá a bá ń kọ èdè sílẹ̀ òun ni lẹ́tà kékeré òun la máa ń lò jù lọ́pọ̀lọpọ̀ gbà gbogbo ẹ̀ la máa kó pọ̀ sí àwa álífábẹ́ẹ̀tì ní lẹ́tà kékeré àtúnwò ní lẹ́tà ńlá àwa tún kó gbogbo ẹ̀ papọ̀ kí òye yìí kó lè yé wa ó yá o
ẹ̀yin ọ̀rẹ́ wa nílé a fẹ́ bẹ̀rẹ̀ báyìí o àwọn lẹ́tà àwọn álífábẹ́ẹ̀tì wa álífábẹ́ẹ̀tì ẹ má gbàgbé àwọn náà ni a pè ní lẹ́tà álífábẹ́ẹ̀tì náà ni à ń pè ní lẹ́tà èdè Yorùbá òun náà ni álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ó yá o a fẹ́ bẹ̀rẹ̀ látòrí lẹ́tà ńlá A B D E F G Gb ẹ jẹ́ ká dúró nínú yẹn tá bá tiẹ̀ lè mú yẹn náà tá kọ́kọ́ bẹ̀rẹ̀ bẹ́ yẹn ẹ̀rí pa ràn wá lọ́wọ́ ẹ jẹ́ ká tún lọ lẹ́ẹ̀kan sí lẹ́tà ńlá là ń ṣiṣẹ́ lé lórí o A B D E F G Gb a tún lọ lẹ́ẹ̀kan sí o A B D E F G Gb báyìí mo lérò pé ó yẹ kí ìwọ náà lè dàkà nílé fúnra rẹ màmá bàbá ó yẹ kẹ́ lè dàkà fúnra ra yín bí mo ṣe kà á yìí lẹ́tà ńlá ẹ jẹ́ ká wá lọ wo lẹ́tà kékeré rẹ̀ torí èyí ni mo ní ó wọ́pọ̀ jù tá à ń lò jù nínú ọ̀rọ̀ wa ẹ jẹ́ ká wá wo lẹ́tà kékeré ẹ rí i pé ìṣọwọ́ kọ A kékeré yìí ó yàtọ̀ díẹ̀ sí bá a ti ń kọ A ńlá ẹ jẹ́ ká wá wò A B D E F G Gb ẹ ṣàkíyèsí pé E àti E bákan náà la ṣe ń kọ ìyàtọ̀ tó wà láàrin méjèèjì ni ọmọ tá a fi sí nídìí ìdí E là ń fọmọ sí a kì í fọmọ sí ìdí E àti mọ̀ náà nìyẹn o mo rò pé ó yẹ kẹ́ ẹ lè dàkà nílé tẹ́ ẹ bá ti láti ìgbà dé ìgbà ẹ máa gbé sí ẹ máa gbọ́ bí mo ṣe ń kà á ẹ máa bí mo ti ń kà á yìí kẹ́yìn náà máa kà tẹ̀lé mi lẹ́yìn tẹ́ ẹ bá ti ń kà tẹ̀lé mi lẹ́yìn kẹ́ tó mọ ohun tó ń ṣẹlẹ̀ ẹ ti mọ alifábẹ́ẹ̀tì ìpìlẹ̀ nìyí tí ìpìlẹ̀ yìí bá dúró tó bá dá alifábẹ́ẹ̀tì mọ̀ tó mọ A tó mọ̀ sí B wàá rí pé láìpẹ́ láì jìnnà a bẹ̀rẹ̀ sí ní sọ àwọn lẹ́tà wọ̀nyí a bẹ̀rẹ̀ sí ní so wọ́n pọ̀ láti fún wa ní ọ̀rọ̀ tó ní ìtumọ̀ ẹ̀yin ọ̀rẹ́ wa ẹ lọ gbìyànjú nǹkan wọ̀nyí nílé ẹ lọ kọ́ ẹ fi sọ́kàn agbaniwá tá a bá fẹ́ mọ̀ nǹkan wọ̀nyí ò lè pẹ́ wá rárá láti mọ̀ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run ẹ tún bá mi pàdé lórí ìkànnì yìí tó bá wá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ tí wọ́n ń gbọ́ wa tó fẹ́ mọ̀ nípa èdè Yorùbá yìí dáadáa o fẹ́ mọ̀ sọ o fẹ́ mọ̀ kọ́ o fẹ́ mọ̀ kà máa bá wa pàdé lórí ìkànnì yẹn láti ìgbà dé ìgbà ohun kan ṣe tó nílò láti ṣe náà ni pé kò kàn tẹ̀ wá láago subscribe sórí channel yìí tó bá ti subscribe gbogbo tá à ń ṣe láti ìgbà dé ìgbà a máa wá sí àrọ́wọ́tó rẹ̀ wá sì máa gbádùn wa láti ìgbà dé ìgbà títí dìgbà mìíràn tá a tún pàdé lórí Yorùbá Gbode pàápàá gírámà èdè Yorùbá mo kí wa pé ojú ò fẹ́ra kù o.